Alhaji wa MC Oluomo Ede Ijebu lónìí. Bàbá Mufti fún Ogun State wọ́n ṣàdúrà fún bàbá wa MC Oluomo. Wọ́n ní Ede Ijebu lónìí. Ẹni tó lè gbé yín wá. Òun náà ni olórí ọmọ kéwú gbogbo lè Ìjẹ̀bú. Àti ọ̀tún ìyá àdínì lákìlẹ̀ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bá bọ́ sọ́tún ìyá àdínì lákòókò yìí. Ẹ ti wo bó oore náà ṣe tóbi tó. Wọ́n á fokùn tó da àfàyín wá. Ìjẹ̀bú à ń gbúròó yín ni. Local government mẹ́fẹ̀ẹ̀fà ta ní níjẹ̀bú. Ìgbà àkọ́kọ́ tá a kárí yìí. Àkọ́kọ́ tá a kárí yìí. Ó yẹ ká fi ẹ̀kẹ́ àrí MC Oluomo. Pé a rí wọn ká fi ilé. Ẹ káàbọ̀ sáàrin wọn. Nítorí àwọn olóyè. Ọlọ́run kó bá àlùbáríkà sí. Láwà ní bàbá wa olórí ọmọ kéwú òun náà ni wọ́n ń wé yìí. Oyè yìí ni àkọ́kọ́ olórí ọmọ kéwú tá máa wé lákìlẹ̀ Ìjẹ̀bú. Lákìlẹ̀ Ìjẹ̀bú historical title ni. Ọlá mi gbọ́ lọ́hùn tóbi. A kí yín púpọ̀. Àwa ta àwa kọ́kọ́ la ń jọmọ kéwú táwọn ń jẹ́ lórí fún wa. bẹ́ẹ̀ àwa kọ́kọ́ lọmọ kéwú táwọn ń jẹ́ lórí fún wa. Allah. Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi. Owó àwa òun náà nìyẹn. Bẹ́ẹ̀ ni ọlọ́ba. Bàbá MC ẹ̀ tí bá ló àtàwé láàdísà. Àwọn tá wé láwà ní yìí bàbá Àlífà Isso aí,